wọ̀ yìí. Okay, máa lọ change. Ó bẹ̀tà. Mo ti ready. Yé! Mo gbé. O ti ready. Àbí o ń get ready. Mo ti ready now. Yányányányányá. Ló múra báyìí. And now, after all, this outfit will allow me to pray very well. Á jẹ́ kí n gbàdúrà dáradára. But ṣé ìyàwó ilé ni wọ́n ìṣá tí ò dẹ̀ mọ́ ipò mi nínú ìjọ? You should know that you are not just a wife but a wife of a minister of God. Ìyàwó ìránṣẹ́ Ọlọ́run. Ẹ wo, ẹ má yọ mí lẹ́nu. After all, ọkàn ẹni nígbàgbọ́ ẹni. I see. In that case, bóyá àtiwọ́ àti ẹ̀mí ẹ̀ àti ara ẹ̀ ẹ dúró sílé kí ọkàn ẹ kó dẹ̀ tẹ̀lé mi. Kò possible now. Ó ti kú nìyẹn kẹ́. Ẹ wo, ẹ má rò kúrò mi o. Why should I? God forbid. I'm just telling you the truth. Òtítọ́ ni mò ń sọ fún ẹ. Ẹ wo, alàgbà, ohun tí ẹ̀ ń sọ yẹn, old time religion ni. What? Èmi ọkọ ẹ ló pè lálàgbà.